Aweda, kile se? Won ni mo ko be je. Won lo ko be je. Won ni mo ko be je. Ki wa ni pot ise lori e? Won ni mo ko be je na ni. Ani ki ni pot ise lori e? Won ni mo ko be je. Aweda, won ko won ni mo ko be je. O ti fe ma jale abi o ti njale? Ti ma jale won ni mo ko be je. Ti njale. Aweda, o ti njale o. Ti njale won ni mo ko be je ni o. Aweda, iwo ko be je. O wa ni won lo ko be je. Won ni mo ko be je. O tu wa report sori. Won ni mo ko be je. Aweda, o le yen. O le day to you, happy birthday to you. Abi kolagbo pa nkole. Kolagbo pa nkole. Happy birthday to you, my brother. Long life and prosperity. More blessing. Oyare, omo Ibadan. Fesia, omo Ibadan ti o komo. Oni ki which e Otunba Sunday. Kolagbo ba nkole. O baba fiyin. Baba Desire, Baba Sofiat, Baba Lia, Baba Basit, Baba Eniola. Happy birthday to you, long life and prosperity. More blessings.